so bí mo ṣe ń ṣàlàyé fún yín à ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́lọ́wọ́ báyìí so oko ẹni tó fún mi ní tọ́ nígbà yẹn òun la wà yìí so idea wa ni pé ká mechanize oko wa ká ra àwọn instrument tẹ́ rí lẹ́yìn mi ká ra gbogbo ẹ̀ sí oko wa ní Ìbàdàn so a máa lè increase productivity lóko wa by about 300%. nǹkan tá à ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́lọ́wọ́ báyìí tí mo sọ fún yín pé à ń bájọba wọn sọ̀rọ̀ ni pé wọ́n ṣe program kan lọ́wọ́ tá a rò bí pé ó máa ràn wá lọ́wọ́ láwa náà á lè fi ra àwọn irú nǹkan báyìí tá a lè fi ṣiṣẹ́ lóko wa so bí irú tractor tí dáàdì mi sọ̀rọ̀ ń pa ẹ̀ ń gbà yẹn then combine tó fi ń harvest àwọn tractor yẹn náà máa ń ní attachment tó yẹ pé èèyàn lè fi a lè kọ́kọ́ fi prepare ilẹ̀ yẹn fún land preparation a máa kọ́ fi till ilẹ̀ then a máa planter oríṣiríṣi náà wà tó yẹ pé kò tẹ̀ ní nídìí pé ká lo plow gan so gbogbo ẹ̀ là ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí gbogbo ẹ̀ là ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́lọ́wọ́ a dẹ̀ ní lọ́kàn pé even tílẹ̀ wa ò bá tó láti fi ṣe enough mechanized agriculture in a large scale níbi tá a bá ṣe bẹ̀rẹ̀ níbi tá a bá ti bẹ̀rẹ̀ a máa fi nǹkan tá a bá rí lórí ilẹ̀ náà a máa fi ra ilẹ̀ tuntun míì so à á lè ilẹ̀.